Ege. Ruha Sayyidina Muhammadi. Tahiyata wa salama. Salatan turidika. Waturdihi wa tardobiha anna ya rabbal alamin. Amin. وكفى بموت فعلا وايضا بابا امام اوكي بوبو لمن الموت علي طريق دير بابا يافا ولا لا نلو بيتي لمن الموت عليه قد قدر بابا كيوجه ارولي بابا لاجي اغبا رحمه الله تعالى رحمه واسعه متي كوكو نعم ولكره موتا وحاضر ضيكا ان في lima kauru kwa mwenye ipo di mojo koloni eniti mbati ki mokino eniti mbati ki kodo di jomi tinki afa ti mbati nki ya kuko kusoro leni ni wafi waka ti mene doku kien alo mfembele oro eni rebe walikuri mbati kia wasa ojinyo negba ele tukula na walui abe fara fimila la bale walikuri mauta wahadhiru zikira shiku wabli yakini unuwasi inna fi mauti lidhilu bin ibar nino uluta amade tia afabe ukara ibeti wanide eh si polo ntobi Allahu akbar awon mi o ni fe ke yan ba lori adua won sare wu won asa lo boya si gun sama lo nti o ni je ko ni je walikuri mauta wa alir wikra gbogbo tin ye akole olomo da dode yin inna fi mauti asi ami dada lilu bin aibar baba wa gbo ya fa ni mo ke jojo lo tori ni malete mutu ni wa si nbe ni lorin kullu shay'in sawfa yaliqa hatfa baba lo kuna sima aji mudasu ti won ma be fi makami ala wa safar muki awara iduwa eku vete ni simi pupo nigba te ngbowo ko na nti mo fe ti won gba mic lowo yin gba te won le dakun tori olohun ah emi ti koja agbe bu koje to ma bara owo fun olomoje sagbako ma kan yan te pe lowo ni bi baba jo tule o ju alo won lowo to po o ama lohun o da wa lebi ni ti ke o ba ti wa n bara furu wa ah awon yin ni ke o mo ro ko si wa ni die ni di owo re mu to ba le na da wa zikuri mauta wa hali rizqahu ati yo ba na mi o ti de bi si mauti eh yo bo re dada ilu bin aibar adugo fun olohun alhamdulillah ati ma adugo fun olohun o ti de kilo de te dupe
Baba kanu loyi. Baba awa. Atli jami ina wale. Rabbana innaka jami unnas. Al jami u ninu oruko Olorun lo wa. Jami u to Olorun Olorun fun Nabi Muhammad. Walikuli mauta wa hali dhikra. Kimba ore wa nla nla yi ati awon bo tun wa gbo mu idi ninu omo loku mu idi nda ninu yin inna fi mauti lili lubin aibar eyuko ejo mu idi mu idi inna fi mauti bokina faso le wa ni lili lubin aibar mo wa lu yin mo wa si gbogbo o wa lodo mi ti alaja n begba ni sile kuru shay'in sawfa yalqa hatfa yara emi ji the ceremony fi ma coming o da wa ya awala seri oni ti mo gba laye si ma si wa si na fi ma coming awala zari safar o to je pe mu idin oruko temi nje nu Allah. Eh, si Olorun to wi. Allahu akbar. Amati mudaffir. Olorun mi wa le wa. Eh, si Olorun to bi. O sakiti yen. Baladi Na'im. O sakiti yen. Boya ti feran obi re le feran baba yin. Nkati yen ba waye ko ti pataki nja ti o lo bolon lo jaji kora iseyin aye wo pataki yin le lo dada ko kuro de re ben wala tatanasuni faqidi ma zakartukum kulisi wa wasalitukum Johnny lu gbeti e ja ri yin ba soro tori Olorun oba to se pe oni ma ta ajimudafun oni tani lore ntana won fun wa ko sade npe yo ri ba kan na ko sade npe yo po ba kan na ko le du ba kan na Allah koda ko le pe ba kan na ba won re mere ba lowo laaro ojo meta le jabo ko to dojo ale Tumoto na ma toro je lowo enikan to kunu won. Ko ani omo mi ta morida. Gbogbo ta jo lu alafi ni bile. Se ba lo mi nisin. In wa alafi akakori. Aki. Se yi soro ni. Ko ani omo mi ta morida. Kuna ta ba lo le keu te nko ani nkankan na ta ta sakra ma kumo la fa fa ba ba ta de le keu wa le lo ba kan na elomi o kan lo keu ni ko le fi safa ti o fi lo bolo ayan ba yen ba si sare owo to wa won te ma fun mi yen da gboru to ni Olorun e ke mo san pe tori Olorun mo ti bere wa si na ani omo mi ka mo ida nte mi ri eyin ori e ri baba iku Olorun omo to gbajimo leyin wo nibi te ti mo ninu sare kile mo tin se lowo bayi Eh ma nkan tin sele te ba mo to ku leyin sare mi ara yin o bale ju bayi lo
E yi no kwe kan sikute. Asilamani li alu bi batini sara. E nyo maloku. Asilamani li alu. E mo wumi wala nji kento. Otone ka siku. Otone kwa kori yon wala. Kulo wi. Asilamani li alu bi batini sara. Aslamani ahlu bi batni sara. Baba yin won logun. Awon eyan mi won gbe mi sinu yepe. Wa ansarafu anni faya washata. Awa tu kama mi lori. E ri mi. Mi ni kan ninu koto mo fe gbe kan le ri yin pada mo Allah wa safu fa ya wa shata eri emi tin ti yara kan bo sibi kan awa pale ni pa sa won ti mi bo Allah wa rara yin pada emi a lo kan ma tun lo kan ma tun bo kan le mo wa wo kan tin ni bo le mo de jale kiyama wa sarafu anni fa ya wa shata de wa wo mi ayunyun mi wa gadaruni yudi man ya isa mo si mi tun won tuka won ti mo pe si yan mo Allah kaluku kan ru amala agbara oju agbara oju ku won kan pa mo lu lo won ti ewen yin won mo tolorun foju mi ri ni ayin alama bi adi yawma illa albuka loni te tuka mo mi lori ilegbara npa ekun ni nsun lowo ekun sare ile ekun ni wa kullu ma kana ta'lam yakun bayi ni nsoro kullu ma kana Kalam ya kong, awa sibi aja ben ko nje yan. Allah. Wa kullu ma hadartuhu qad ata. Mo ko ti mo sa fun laye, qad ata. O ti denisi. Mo wa deni ti yi ka ti o kolu yan mo, won kolu agana. Ibi ti en fun mi mo yi, de mi lokun. Wa la utarani. Autaro halati abeti erisi siti mo wa bakaita li ya sahimi matara ole mo sukuni Allah is house bi lemina se tara rajima ri walau tarani autaro halati olo ba fun su etun aka e ma ti odu legbe ara won mo iwo olopa giga e ma ti o koja mo nti e wala tarani o ko gboro lo na be ko gboro lo na be ma a tara halati bakaita li ya sahimi ma tara boya si ti wa nle oko ba bakaita li ya sahimi ma tara Muhammad
kujo meta ma bi adi yawma illa albuka nya fa wa ni ilu beti te gba mi lalejo e kan ra aye oni fun mo yin e ba si ami yo kamila wa kullu ma kana ka allam yakun ejo eyin obirin te wa nbi e o ba ti nfe ara ta nfe ara asi wa labe kanibi ategun lo nbo fa e wa fi wu eni te ti mole e wo bo oru ose mu to yo ti si gogo bi e ba ma tu sare pada ni ko ni ju eni te si mo Allah wa kullu ma afa kan pe bo ni oru sare se to oni ofun bread te ri oni to ba ti le tobo laarin wakati kan to ba kawo ku oni be ni na sare oni ju o oni sare te si ri ta ba da oru re si egberun ni ofun bread to ku eyo kan Allah kullu ma kana ka alam yakun edoku e koju si mi baba kinu suku la tan gbe lo bi sare sare ma seju pe ma bo ana baytul wahada Allah emi te tok tok to n baba emi ni le aso ile aso ni mi o suku on eni re o lekun wa kullu ma hadartuhu qad ata wa ana baytul wahsha Allah esi beti si e ma lo emi ni le ayun dakun mo pa iwo mo to ba mo po sunu sare to mo po sunu sare njo kan ejo fidau ni ese o e ma si ku be ti se o e ma ku be ni o ku yi ala lam ajidi li mu'nisan hawana baba wa ayi afa wa bi ti won ti ni pododo oro kan mo pe mi tori ko da gbona to gbona joru ja na mo le mi o so na Allah gaira fuju e o kana li autuka baba bi e mo npa gbogbo asise mi lo ti ni ti wo niwaju mi yi se yin o wa ye ko mo se ni eyin lori ateni ko mo tegbe bi o te tutu ko ni tegbe Allah eyin wa nori aye ko mese olowo se olosi o se ese olowo ni pe se be ni polohun le mu yin ese olosi ni pe won gba kadara wa omo mu ni mo tun ra mo to ori mu to ba na tonu wala tarani atara halati abi lu gba ti ki mo wa ni ba kaitali ya sahimi matara won ba yin sunkun gbere ki baba mi loku baba ti mi si ti ku ni si ti le 19 years o ti le lo nuwo kan mo kan di logun ti po dun mo kan di logun abo lam ajidi mo si won do ni o se mi lara ayun re ota mo ne san hauna kile bi nsere yi olowo ri eni te gba ti n ko fa wa nko gaira afujurin so si e lo ni abosi wa ni ayin gbona kana ni autuka tanu gbe kamera lo be na duro oro ti n so owo n sare kakiri bi etu wala tarani tanu koko ni ayin o fe wesi oro mi Atara no ko do ko mi ti bari wa si tan bi o se nbe o gogo mi olomi lo lo ti mi ti lo ni jama ya khatiba dunya dani atinna o ni o ti so ku ki venu ba die sharaku roda so kula nse ni
omo na okuko kan fe se gbese ti eje ni ele mi ti baye se omo re wa tete lo le oko bi ni pe yo sajo yo pegbe oku to ku na o fi bere ejo ti sanu o sajo pa ya khaqibat dunya ele ba yo ma ni bi oni sofo dani atinna yo ma mi akiramukum allah ilu beti la gbagba esi da mi lo tale mo ti o sori ibuti waju olohun eh ma ola pe so lori ibu ko je mo lori ibu toro lori ibu mara won sharaku rada wa araratu akidari ti ba ti wi yun won wa fun ani ti o ni ja sori ibu allah Onu wasi. Sharaku rada wa araratu akidari. Jomo ri mi Misliudin. Ngba mo ni ta lo sori ibuju, oni ya le ya re. Abi ti wo wi ko, e olori ibu ide yin nu ki se taye. Ile mo te foju ara yin ri. Ya le ya re tin le oka. Ogbo olo mo bi ti ya ti e na sun omo ti e de ogun oidenu ogun agbole kan kan be awon to ku mo ku ti e ya were sagbole ko so mo to le yan loju won Allahu akbar awon wa to mo won fi sori re abi ten to ga fi subu ko sagbole ti o si fere ona ti o si were Koda ilu kokan lo ni ti ena ha kan benu lu ti o ba ku ilu ole toro Allah alagba ko nu ilu ni eh awon na ma toro kodo ma je mi won ogun tori won oni si aye re be la e je won ri bu ni okokale ko sinu ti o lori ibu darun matama ali akati fi yaumi aye na le wa kakun bayi aye ti o pa yen lere le aro to si mo di omu lale abo pe o ni suru mi aso yi to wo la aro o si le faya ko to dale abo ka ti gadan ti won mo ni e ji o je nke to tu lofo e ma fula ra adugo ti wa kan gbirin en ti nkan se si ni ti mo Allah hawa abokat aye le fin sie ki ba ni sore ko mo pa yen lekun Allah abokati gada tabala min dari mo de lu gbe ti won ba yin o ba nabi fa Allah alayhi wasallam ya daru daru lihammi Awara ko ara bo kina faso ni walidam mi wali ana ko lo jo mi lu ti mu wa sari o taqadhiha qaribun zawaluha aji mu dasu e so fa to wa ko ban ke laja amda olore wa ni tori le ologba mi sile idha adhakat abokat baba Eromoloku won yo so mura en da gbenu ko to ni si lo mo tin se Allah bi a ti seyin ni ama eyin to ko ikun chari gogo karubi ta to tun karu ko je ti won lo yi ko debi kan ilu adi akati abuka Leta pa bi esi pere. Pe ta ni o sori buju laye. Wa ere ro ma wa sila. Awara bobo nko. Gabe yon. Mo ku ni nilu kan. Ni Wagadugu. Oru mo ni bobo mo si pada lu ba na.
Àwọn ojú orí babaláwa bá rẹ̀ àgùntàn ní sunbẹ́ ọ̀ ìsọmọ ọkọ̀.
koke koko ka paro pa no ri re ko kan fi opo gbe duo ko se nlo ilo ni o pari eyin ni owo to fi ra le to wa se concrete gbogbo le oro nu jo to ku da ni sare igbe boro Allah wa bi mu munasi ejo ejo se mo lo wi yoku aboto mani ataba to de yo ke le robi le robi le wo ko bi ko bi innama nasu ko isin ti o sele jami abitama baba boye ba nowo ti ran marun ti mo fe kai ba ti le sa fun yo si oribu ele kila koko baba ti ya re ko wa pe ki lo toro je di na gbaja lo mo bi ni won jere e o ti sori bu first class Allah Allah ebi lu beti ka wa ni eri ki lele keji al asdiqa awon childhood friend ye awon ore te jo ma ngba bolu akole wa gbe oko jalegbe won won wa rile re wo mo ah o ti sori bu la ayi ore gboro ma benu owo benu wale o wa laarin omo mi njo ni ore mi ko adeta jo lo college o wa ti gba pe pe limamu lo nduro ti o wa pe mi lo ko secondary school mi fear mo kan bu erin ni ara mi wa ya bi ko mo se ni pe mi ba ti pe mo le yan mo e jade oju yin ni gba ta ma se o wa le ode awa pada si wa ta jo ma gba ball lori field inu mi wa ndun kilo re ti ori osun ma o gbe ona ni o le ye le fun olola Allah ta lo so fun pa le lowo dojo ku re se bo ti ni ri ko to ni o le pada so losi ka so ra bi asi mi o wa habibu nasi mani atama baba imo eyin le pe mi wa nu lu yin eni ti o gboro sa fun olowo ni ta ni ha mo le bi re ama labi annabi sallallahu alaihi wasallam bi ese buru to o tun mo ni muhammad o no si sa fun won ani e wa be ni mi la rin ni mo gbe lam ara balidan ani ni mi la olodun fi mi keyin ni jalla fi qalbi ahmad siwa makkatin wo wa se be ni po niran o ma waye mo niran o ri po so ri bu kini se family to wa le ri awa la fowo ranse ani ki ori oloju agun pe iyan joko family o jalubarika re omo were o mo njo ta wa ruku re de awon pe aran ti baba mo ori pe ti ewo so to agoto wa habibu nasi mani atama an ejo be pa wo so Olo ti program e pe tin wi nibi lo ninu. Mo si tin wi lo. Iyawo atomo gboro jere to ni lari. O travel o de. Iyawo atomo gboro jo ni layo to wa de o to wa lo bit attender. O ti e fara ma won di role. O sare we bi eni te le ku le. O to da be gi ofo. Te ti soro oloselu. O ti e wa ji won jere e ke ti e ti rise ke ko ma re fara nu o bi musu. O to jumo na ma pe wole o fe kuku ti won ni ma to pa o o da mo ni lu gbe ti wa habibu nasi mani atama jaba se mo le wi karu nje ti mba para wa ni wa so Allahu akbar baye baye le ni lari ti lu re ba ti jere e ki so lori re eyan jamo da mi lo eyin te ma lo mura ati maka ni bi olodun ni je pare so e si ma sori re
koto iwo to ba ni owo mura ati maka lowo to lo lera won ti na madana ba de 1.5 million si 2 million to fi ra nkan kan lo wa fi ra nkan awe mo si mu yin mo ba iwo se gbadu iye ti mi pa lori Jesse Jere yin eyin leta isile yin ati toilet imported one elo wo le aluwa la masilasi adugo yin lori bi salangai bi ta tin kirun be ba kirun be osu kan waju re oni ma fodo titi ofori gbe won se npe omo esin ni eyin omo esin won ka bere wa si wa bi munasi mane atarama Naso jami ambit tama. Chale wikeji. Ela wikeji. Ela ke moni be ba lo taye ba party. Ni be moti lo. Be be wa keu. Aye wa party. Kofi keu tu aye se omana ni. Kila fani keu te kita ndaye ru. Then you tell food, you cannot move on to. Then Jerry, that's your good. That was a day of bad look alone. There, Yoku, a 1 year old, every said Dabara, and look put that down. I found two, tell Woku. I tell you, 44 hundred. Then say, hey, get us to bullet drag book. A fa se muti ta ni o beli o muti a fa ti ba si ba ya ko ya ki won se tabibun nasi emi te mi soro yi emi nu lalehu atole dole a fa a fa o ma won a fa imam o ma won imam a fa lo gogoro gogoro Ati mo be se hele ara won. E wa lo woju window kai. E lo woju window fa. Igo ti poju gogo kilo. Afa ti fa gbo waru fiya. Gbogbo nu wa blow tan bi sale sa moto. Tanu wa be lo da no dal ki ama. Awon ta ro ko won gba wa le wa jo lo. Ha gege accuse. Criminal. Iya ma shara le ola. Masalatu telo awon afa na re re tin si laso wo le kasi gbogbo mo te npa omo olomo ni ki se toko yin ki le wa lodo afa te fi ran muri awo ki wa se mo ya bayi wa la tin e gbo be ka tike ni lasalatu e ka tike e mo ra taki bi ako esi e mo re si ara bi bolu ori afa na yi o sori ibu lati ara yin ma yusihu biha hadi mo nasile wo yi te ba ki wa yi wa party olomo ja yo party ari nto te na na afa o ba ti se de ma ko si dun lo laye ma e gbere keta e dam Ma yusili hui miliha Gugwe, natu ba nipu agbara ye Odepo governor, odepo minister, odepo senator Iwani Eme wule kwe, ema ufe kuo nipo Oji si oribu Se okoti ikunu, kuni sokale layo Allah Enye kaolo se lui Ndote ba wabu uka, eni di ka wiri Eni di ka didiri Bogo ujubo na eko ujubo E wa de beje mo ri phone yin pe ba. E sajo. Aye na pa yin ti won tin kajo. O ti lodun ko fe lodun meta. O wa n kajo ko lo tete le ku onipo. E so lori re. Se mo le se bere wa si. Mo o fi n ki ore mi mo da si ni. Ba yo si li o mi ha. Ila mi li o fasad. Ojojo ntete lo bi te yin olowo be ti wo so mo bi mo be piti
che won be lo yin e tule enna owo ti ba fi ra idunu yo sagba ko dal kiyama Allah emi na fowo se ti ko fi ra idunu lo se meji ko ki ola gbole yin me ro lo bi ile agbole yin won ti ju 40 lo o wa lera sodun leya fun gugu won ko ni jadu kon to pade le lona yin di ko ma se bi oba o lera so fun a ilo la so ilo la so tiri tiri ta se yen 40 ilo lo bi oye de yin ti e fe se yawo to le pe e kampo ko ma ni awu oko la wa na o tun gbo lo bi lo tun ko yin si e lori ibu قد بلوت الناس في أخلاقهم فرأينا للإيمان التبع قد بلوت الناس كنا متلوه من صوري بني أنكني تبعد أبدا تبعد يا ديوني بي Baba Imam eyin afa mi ni lu gbe ti mo ba do na ri mo mo yin mo bo pelu oko Olorun na kodi balautu nasa kodi mo da si ni tobi lo mi olori e kin ko Nigeria o mo mi tin be lo na bi jaba fi akhlaqihim sugbon gba te pe unu olowo luwa ti mo se daada o te mi fe gbonu mo fe popo lowo mo fe ki daada o tele to ba lowo nko ti daada o ba tele ma je owo re olorun o ri oko to da wa abi ta ni je gbe bi Nigeria se le to ta le ri ti je gbe kaluku o je to ba lagba na ni ko se ti sin pa yen je o tin to ko to didi mo lu a jo bu won ba ta ba le ra nbe na ni emi ni wahala re Kodi balautu nasa o sa be ki so ro fi akhlaqihim un demisi faraina un demisi lilima li tabar jama na mo ntara ka unesu o wa da ahu ni fu si e ta ye pa ti to ya buru owo re e tele mi ibi ti mo ti lo nu e ma ti won pa yin ti eyin lowo yin ni kai kai ma su gba yin eyin enipo bayo ba ti su gba yin ma te eyin afa awon pe kokan re lu ala ore ni kirun leyin re ti e buru nu to ni wa ti je ma ti te pade nle oti eyin na wa ya eleyin o le kini o le o lo fi n gbe suna ga o gbe ga o olore bi da sitani le ki wa logun ta fi ni sori ibu ke mu yin wa ni jo mi ba de soro mi lo le wa na eyan mo mi ojo lo kodi balautu nasa fi akhlaqihim fi kini don ta se kini faraina wa habibun nasi manni unti nkan ba mu ore je wa habibun nasi manni ato amaha jama ni na maam baba to lo yi abe ki won ri yonu olorun esi amin amin sugbon to le muyan mo sori ibu akoko be alim allah keyin o ro ko se sunmo ko se ba soro nti wa ma oro lare yen po linu le kalp iye godo ni ro lokan e ni kin tu yin mi to ba ro lokan ni so le fo yan loju oro lokan ni lo fi le fi olomo pa obi re lekun ofo mo po olomo lekun ijawo le ija ta pa idago kan oru to ni oni tan olukilone olagan o ya iyan lo ku ni ran won ni jeba oro lokan ija odun me dogmo sin jadu ni o ni ku dada ba
kódà ọ̀lẹ́ fọ́rọ̀ ọdíkú ìgbẹ́rẹ́gbẹ́ ìgbẹ́rẹ́gbẹ́ ọjíjẹ òfò ọ̀sẹ̀sí múra pa ogun fámìlì yìí tán gbẹ̀yìn bá ti kántán lẹ́nu báyìí èrìgì sòfò ojú ò ti èrìgì kẹ́yìn yóò wá máa fi tọ́pù ẹran torí ó ti bàtẹ yín jẹ́ wò dá mẹ́ni ẹ̀yìn tí a bẹ lójú àwọn ẹ̀jẹ̀ ẹ̀lẹ́ lọ́kàn ẹ̀ lọ́rọ̀ ilé yìí ti wó tán olú ọmọ ti kú tán ẹran ti sun fámìlì àti yín ẹ̀dá igi tán ẹ̀dá igi gbogbo bòjílé yín ti dòrùn wọ́n ń gbọ́ agbọ̀ ní kún tó báyìí kó má sọ lóṣì èèyàn bẹ́ẹ̀ kó má sì í kà wọ́n kọ́ sójú ni lẹ́gbọ̀rí bàbá tuntun bàbá ẹ táwọn ọbí ẹlọ kílẹ̀ tó mọ́ téèyàn gbé ọkọ̀ wálé ó sì fẹsẹ̀ rìn padà èyí sì fẹ́ kọ́ lóra búlọ́ọ̀kù tó lè kọ́ pẹ̀tẹ́ ẹ̀sì ẹ̀sì fi ṣe àrò tán ẹ̀sì fi sun ẹran ọdún tán ẹ̀yin olùkù tẹ́ ẹ̀sẹ̀kù láyé wọ̀nyí ọkàn yín le o n tó fẹ́ kó sí ọmọ rẹ wọ́n fi sọmọ ẹlòmíì sí wọ́n ń gbọ́ ẹ̀ẹ́kejì ẹ̀ẹ́dáhùn línú nìkan ọ̀ ẹ lọ ọ̀rọ̀ ní gbólóhùn ọ̀rọ̀ tó lè da ayérú ẹ mọ́ sọ ọ̀rọ̀ tó lè tú agbolé yín ẹ mọ́ sọ àti bàbá rẹ òkè lọ́mọ àlejò ẹbí kú mọ́ wà tẹ̀ rẹ̀ ká wọ́n mọ̀ àwọn ò sọ ni gbogbo tí bàbá yín kọ́và ẹ̀yin wá fìtẹ́ tú ẹ̀yin wọ́n lè wá kúrò yín nísìn ẹ ti yọ wogi tẹ́ láàrò èyí ọmọ àlè èyí ọmọ obìnrin èyí ẹ̀ẹ́dẹ̀gbẹ́ wọ̀lú ni èyí ẹ̀rọko wọ̀lú ni àwọn agani dáírì dáírì mélòó ló wá lálùbáríkà ẹgbẹ́ nìkan lọ́mọ opó bí tí ò ti da fẹ́yìn ọmọ ọkọ èyí ojúlówó ọmọ òyìn ẹ tó lẹ́nìkan ọmọ opó gbọ́dọ̀gbẹ́ tí mo wà ní. إذا شئت أن تزداد عزا ورفعة وتولي الليل للمعاملة إباس وإجارة ها يأتي بونا تجاجي نبي أغانيني أغانيني أمو سيكي تدادا أكاي أنا تقول تواضع ولا وترك الكبر ولا عجبا أنا بأي يوم نبي أنسوفو تواضع ولا ìbáṣe wa ẹjẹ́ àárọ̀ ẹ má jà gbóná jẹjẹ bó ń tíráàbù níjẹ́ òní ǹjẹ́ wa wá gbádá mo kàn gbé bọ́ọ̀sì kan bọ́ọ̀sì tàbí nǹkan mọ̀ kéwù làbá wá débì kan ọlọ́pàá ní bàtà ń kilẹ̀ má mi come out ọmọ ọlọ́pàá jáde níjọ́ náà come back agbára ọmọ ń gùn ọ ọmọ ń lo pò yìí hàn ní sílẹ̀kùn ọmọ mi lẹ́gbẹ̀ẹ́ kò mọ̀ yẹn bá lò ó rí mi wájú ọkọ̀ kó lé ẹ́ bí kó gbé mi mì ó bá sì lẹ fóònù mi tí ẹ ló bẹ́ẹ̀ ní sọ̀rọ̀ ó bá ké jáàtì pamọ́ fóònù mi tó bá dijọ́ mi ní títì mọ̀ pé èèyàn jẹ́ èèyàn lọ èyí tẹ kún bí sọ́kadà tó wà lágbolé yìí náà lọ ní òsírù rẹ ọ fẹ́ parun nù ẹ lọ kọ́ bí ẹsẹ̀ báyẹn lò àwọn èèyàn ní ìmọ̀ báyẹn lò ọwọ́ ara téèpù lásán téèpù tí ò tó 2000 wá yín pa àrùmọ́sẹ̀ òun ní kíni bá ti ṣe inú bí ẹdẹ nù ẹ̀fẹ́ da fún ni ṣé lórí téèpù mọ́ múra àgbákò tí ó tẹ̀lé fún ọ. Mo dá mi lóhùn mọ́ ẹ̀yin obìnrin ẹni náà tó bá dá fọ́kọ yín ẹ bá àbúrò wọn lò dáadáa ẹ bá a lò ó lè kún kékeré ẹjọ́ sùn olúpọ̀lọ̀ nkàrà mọ́ o èyí tó ń wò ní wòwò rẹ pé wọ́n ń jẹ oúnjẹ bọ̀ dáa bóyá ní ọ̀nà wọ́n gan bóyá lẹ́yìn oúnjẹ ìwọ ní ìtújẹ. Ìgbà wo lẹ mọ̀ tọ́kọ̀ òsì
what you da fun ton fun la oko mi ton wa se bi were bo lo ba padurun re bo lo ya si abo re pere toko re kuri ni bo ya buro na lo fe o fun ti o ni lu oko ti ba ti lo e ko bi se ba yan lo ti ba ti ni ma ba lo yo si se tawada olo si lo ni aro osa atale eda ko ni o to ba lu aro to san to yin o to mo yan ba lu ale le ni to mo toro je allah mo se yan ba ninu goji odun olo le gba laarin wakati kan bi o se mo lu yin lo ninu eda ko wa ni mo so ku to sere ten se ceremony nu ayeye e wa lo ka pe ni nana le fe da e lo ra bag se won bi 200 ewa wo ti wu lalubarika to fe je an taran ni tori te da loju agbo yi oju le fi pin kaluku ti malejo re kalikasi le ni akun onje fun ko sadua foku koda won tun ma ja pe se mi lo tele wo dele lo be to lo be to ba wa lo gbonje lodo re ba mi ore mi lipo no ila shi'ta antazidada izza wa rif'ata wo se le kiyan no oju mi ti sokale tawa adan wali e bo ti mi dada e wa lo musa mo e ra abi kan ise mo e wa lo won tun ti pe won o ni npa e bi ti fe lala si aye won e gba e fun ni 500 1000 ko ra nkan tele ah olohun foriji ma ba yin un ta fe nu elo wo masalasi ti o ba ni bo o abadugo ti o si bo o nbe elo gbe kan lo ko baba yin sibe pe an ti ma mu mi ki la daru ma ba won e da mi lo dada mo elo wo street ti ma dudu kirikiri elo ra sola e fi sibe te ba ni 1000 owo to fe ra sola ni Nigeria to ni yo ko jo gba ko le yin o debo mi te ba ti 1000 te yin ri na ti o koko to ma oku to wa lodo olodun yesu ma ri male ara qurani ba e lo pin ba afa ti won oke ni kisa won latun ta o ti won ma ya e pin fun an ile koko kan ma wa be wa olodun keyin de be e je mo ko lo mo laye o tori ni sin se re ti tan nte ba se fun loku bi o se mo no bo lo wi je tawada wale o be la e mo loku e jade ma certify o ti fa fa yin lowo fi hayati ba on e mo jade ma fi hayati bo tu mo fe tete pada so da wa fa wa na bo ni bo yo ti kai bo yo tu nti mo wi ne mo ti fi lokun re mo ti fi lokun re tu.